ṣètánì ní dájálẹ̀ Ọlọ́run ní parí ẹ̀ gbogbo ẹni tó bá ti support kí ìjà ọmọ ṣẹlẹ̀ tí ìjà ṣẹlẹ̀ tẹ́ wá rí tí wọ́n tó múra kankan bẹ́ẹ̀ ẹni èṣù ni àwọn aláwìn ní àwọn aláṣẹ tí wọ́n múra kankan tí ò dúró lérí bọ́ọ̀rù ṣe yanjú ẹni èṣù ni ọba àwé láwà nílé ẹni eré ní máa ń ronú. àti kí nìyẹn bá ti ń di lemọ́lemọ́ tẹ́rí pé dódò àwọn ọmọ kéwọ́ ọmọ sọ mí tí wọ́n dẹ̀ kéwú lọ́dọ̀ bàbá mi èmi ọmọ sọ mí tí ó tako tiwọn tí ń bá ti ń di lemọ́lemọ́ wọn ní lágbájá fúlànù yẹrùwìl manakir àwọn àdìsí rẹ̀ mú ń kárù níbi máa tako tàwọn àfikọ́t tó bá ti di pé ó tún sì jù bẹ́ẹ̀ lọ́wọ́ ni mọ̀tòrúkù àdìsí ẹjọ́ àdìsí rẹ̀ nù ẹ má bójú wò rárá. so àwọn àfa ọ̀pọ̀lọpọ̀ wọn lọ síbi pé mọ̀dé bẹ́ẹ̀ oko àìmọ̀ ni mọ̀ wọ bẹ́ẹ̀ oko àrèmọ̀ bọ̀ ni mọ̀ torí bọ̀ bẹ́ẹ̀ nítorí pé n ti ń jẹ́ bọ́m̀bẹ́ àti n ti ń jẹ́ idẹ́ńbẹ́ gbogbo ọ̀fọ̀jú pọ̀ mara wọn tí ò ní rí bá jìnnà látọ̀dọ̀ Ọlọ́run. ẹlẹ́ẹ̀kejì ní pé tẹ̀rí àtú ṣíríkì a kì í ṣílẹ̀kùn ẹbọ lẹ̀ fáwọn èèyàn pé ó yẹ máa wọlé tẹ̀wá ní ìdí kó wọn dédìí ẹbọ gangan lẹ̀kùn lásán bòde lásán mo kó wọn dé ọba ti kó wọn dé bòde wọn dédìí ẹbọ. gbogbo ìgbà tí mo bá pàdé rẹ̀ máa sì mú gègé ọgbọ́n máa mú tákàdá àmọ́ yìnyínyìnyín ká nílé sèmíì láàárọ̀ ọ̀dọ́ àlùfáà tó níláárí ló jẹ́ Adam àáfà ńlá mò ń wí kò kì í bá wọn polówó ẹbọ lórí afẹ́fẹ́ ọ̀rọ̀ ànábì ni máa ń sọ àmì mi ò gbọ́ kótókótó jákujáku nínú ẹnu ẹ̀rí. a sọ̀rọ̀ pẹ̀lú mímọ́ àsokọ ọmọ ní romọ wọn sọyàn ládàmẹ ní ó mọ̀ nímọ̀ ẹ mọ̀ pé bàbá ńlá wa ádámọ̀ ló nímọ̀ tayọ àwọn màláìkà lọ́jọ́sí tá a bá tún sọ nínú àwọn àgbà àfáà tó nímọ̀ ṣèkà ádámọ̀ lágége ọ̀kan tún ni ádámọ̀ ọmọ àfáà ńlá òun gan nímọ̀ tó pọ̀ èèmọ̀ ni mo ké ìgbà tí mo gbọ́rọ̀ rẹ̀ ó wá ṣe mí lémọ̀ tó pẹ́wú pé séèyàn lè yá àbẹ́ bọra nínú mímọ̀ mo lálìjànú ni bí àṣekórí ó tóbi kọ́lé èèyàn fi nímọ̀ láyé kó bá mọ bí ìkúùkù kó ti nímọ̀ wúlò àgbà ọ̀tún kan mímọ̀ láyé ádámọ̀ lèmi rí tí mo sì ké mọ̀ èmi ò yàn ọ́ láti lè fún mi ní nkíhun kíkún sí olúwa ọba lọ́wọ́ ló jẹ mí lógún gan-an èmi mò ń sọ táwọn èèyàn tí ò dáa bí n bá wá sọ tèèyàn tó wúlò só burú nì. Ìlọrin àfọ̀njọ́ mẹ́núdùn ju yọ̀lẹ́ ọmọ akínsọlá ọmọ àṣàdúrà gbẹ̀sìn ọmọ atapinrin onípinrin àpin àtàtọ́mọ ọlọ́mọ fi ń gbọ́ tiwọn àtótórokùn ìdà ìlú tó tóbi tí ò léegun kéwú kíké léegun wọn nílé bàbá rẹ ọmọ Sheikh Daud Majid àfàǹlá ṣèbẹ́sìn lóru bẹ̀ ọmọ àjànàkú kan ò ní yára rà ọmọ tẹ́yà bá bí ẹyá níjọ a ò ní lo DNA mọ́ ádámọ̀ jọ bàbá púpọ̀